Ìbálòdé tó ní o, àpèkẹ́ mọ̀ríkà bàbá mi, àpèkẹ́ àjọba àtàjẹ́ ọmọọba ìlú Ìràwọ̀, àpèkẹ́ ògbó mọ̀ríkà síbà mi ọmọ ẹ̀ṣẹ̀, ìbàjẹ́ tòǹtò gbọ́rọ̀ mo bẹ̀rẹ̀ mi dé, ìbà ẹ̀ṣin tó ń tẹ̀ gan-an, ìbà tẹ́lẹ̀ tẹ̀ dé òun dé pọ̀lọ́tàn. Ọlọ́jọ́ òní mo rí bàkíbà mi ìyọ́mọ ẹsẹ̀. Ìbà Olódùmarè ọba àjíkí. Ìbà Olódùmarè ọba àjíkẹ́. Ọ̀gẹ̀gẹ̀ ọba tó gbélé ayé ọmọ rí ìbà lọ́dọ̀ rẹ̀ Àpèkẹ́ Ògbódé ọmọọba ìlú Ìràwọ̀. Ìbà o ọlọ́jọ́ òní mo rí bá o. Ìbọnẹ̀ tó ń bá ọ̀nà ẹ̀ṣẹ̀ ń bọ̀nẹ̀ ṣé wọ́n ọkọ̀ rẹ̀ fẹ́. Ìbọnẹ̀ tí mo tọ̀ délẹ̀ yìí ń di orí ní gbé. Ajọ́ ọ̀gbọ́dọ̀ pa mí bẹ́ẹ̀ ní ṣèkàṣèkà kí ọ̀gbọ́dọ̀ sọmọ rẹ̀ lóògùn. Ọlọ́jọ́ òní máa ṣe wò rẹ̀ ní rẹ̀ kúkú wò ní. Ìbà o ọlọ́jọ́ òní àdúrà o. Borí ládéládé, borí lóye lóye tí bẹ́ẹ̀ ní ọjà rẹ̀. Ọba mi ní ọ̀pẹ̀sẹ̀ ẹ̀dẹ̀ yóò bá yẹrí lọ́fẹ́ lọ́kọ̀ òun Àpèkẹ́ àjọba àtàjẹ́ ọmọọba ìlú Ìràwọ̀. Olóòlà àjù wọn. Ọlọ́jọ́ òní mo rí bẹ́ẹ̀ yín bàbá mi. Ìbà o ọlọ́jọ́ òní àdúrà o. Ìsóyà ẹ̀jẹ̀ bọ́ọ̀sì níbalẹ̀ níbẹ̀ wò. Ọba yóò máa dá Alhaji Rasheed Ibrahim. Ilé ọmọ Ìlọrin ilé gbogbo èèyàn tí ó rẹ̀ bẹ̀rẹ̀ kọ́ mọ́tà àfihàn. Ẹ̀yin lọ́mọ Àfọ̀njá mo rí bàkíbà mi ọmọ ẹ̀ṣẹ̀. Ìlọrin Àfọ̀njá ìlú dùn ti yọ̀. Ìlú tóbi tó yíbo léegun. Ẹgbẹ́ sí léegun wọn. Ọ̀gbọ̀gbọ̀ lóró bẹ̀. Ẹni Àfọ̀njá bá tẹ́ lọ́rin òkèrè rárá. Tàhólọ́tù. Ánìbì lọ́sì. Tàhólọ́tù. Amáyọ̀ lọ́sì. Ọmọ gbọ́dọ̀ bíbí kọ́rọ̀ bíbí wá. Táwọn ọmọ náà jẹ́ mọ́ ọmọ láàdé rí. Ìbà o ọba Yorùbá àti ọmọ onígbàgbọ́dọ̀ bàbá mi. Ìwà táwọn gbọ́dọ̀ já ẹ̀yẹ kan. Èṣù ní aráàlú ọ̀yún. Ọmọ rírí pẹ̀tẹ̀ sí máa ṣọ́wọ́ mi. Alhaji Rasheed Ibrahim sani lọ́wọ́ èyí èmi jẹ́ sí. Èmi jẹ́ ká bí èsì lọ́dọ̀ ọba. Bí èsì o. Ìbà o ọlọ́jọ́ òní àdúrà o. Kábíyèsí mo rí bàtúbà mi ọmọ ẹ̀ṣẹ̀. Ọba Yorùbá bá ṣọ́ Ìṣọ́yà Highness Alhaji Abdulsalam Saka Bádéwà ìlú àkọ́kọ́ Ìbàdàn nílé gbogbo èèyàn tí ó lè bẹ̀rẹ̀ kó sì ìjà lọ. Ìdí ọmọ wọn lọ́lùyà lé ọmọ àjọ òrosùn. Ìbàdàn ọmọ agbọ́ sásá ogun mọ́sà. Ọmọ agbọ́ yáyà àmọ́yà. Ọ̀pẹ ìdàgbé náà fi lérí oko kúmọ́lá. Ẹ máa gbọ́ gbọ́dọ̀ fún níjàpá àbí ọ̀yàwó. Ìbà ìlú tí wọ́n gbé jẹ̀dá àkọ́kọ́ mú nǹkan yẹn gẹ́. Ògbó ń bẹ ẹja òṣèbéèrè náà máa jílé tẹ́ ń bá ó ṣe. Lóòní mo wà lọ́dọ̀ bàbá mi. Kábíyèsí mo lé mi ò fojú jọba. Ìbà o ọlọ́jọ́ òní àdúrà o. Ọba Yorùbá kù máa ṣe pọ́ọ̀sì níbalẹ̀ níbẹ̀ ń. Báàmí Àlàó Àlíù Ìlọrin Àfọ̀njá inú dùn jíyọ̀. Ìlú tó
tóbi tó yìí kò léegun ẹgbẹ́ ti léegun bàbá tó bí yìí lọ́mọ ọ̀kọ̀ọ̀kan lọ́rọ̀ ó bẹ̀ lóyún mọ́ bàbá lọ́dọ̀ àwọn bàbá yìí. Owó ní dálọ́ ẹ̀yìn lọ́dọ̀ ìlọ́wọ́n ọba, àpẹẹkẹ́ mọ̀ wà lọ́dọ̀ àwọn ọba. Láàárín èdè mo lẹ́nu òfojú ọba, ọba tó. Àti èsì mo tún mọ́ bá wọn ẹgbẹ́ ìdè mo ti lẹ́ sọ́ba níwọ̀n ẹgbẹ́ ẹ̀fà. Èmi ò rórí adé tí ọmọ wa gbà sílẹ̀. Ẹ̀yin lọ máa gbọ́ dúdú, táwọn bá àṣàbàyé ẹ̀sìn dúdú làwọn ológun. Ológun ọ̀kàrẹ́, àṣàbàyé ọ̀kọ̀jà, bàbá ní ilé eré, ẹ̀rẹ́ ní lọ́dọ̀ọ̀gùn, bó ti lọ́jà fẹ́ ẹ̀rẹ́ ní jẹ́ àṣàbàyé wọlé. Àti kò lẹ́kọ̀ọ́lẹ̀, oko nílọ, ọkẹ́ ìdílé ní jẹ, ìdílé ní ìlú ní, ṣàkílò lórí, níbi kájàkú, Ìbàdàn, níbi kéèkì, ìjẹsọ̀ ṣeré, ó ní àwọn òbí, níbi kàtà nínú wọn, bàbá tẹ̀lé jọ́ọ̀dẹ̀, ẹ̀rọ kàtà yìí kúrò ní ẹ̀dẹ̀ ní ọkọ̀, òkú ni ẹ̀rọ àkàrẹ̀, àyẹ̀wò fẹ́, ọmọ ọlọ́fẹ́ ẹ̀rẹ́, ìyá mi tẹ̀lé kú lẹ́nu, owó ti tẹ̀lé ìrànlọ́ lọ́wọ́, gbogbo rẹ̀ dábà ayé owó, ọlọ́run òyìnbó ẹ̀yìn rẹ̀ sì máa ga ní. Àpèjọ́wọ̀ wà lọ́dọ̀ àwọn ọba. Ọba Bàbá Ìsọ́yà Hailẹ̀ Alájà Bùsàlá Tàká ẹgbẹ́ òjìbí balẹ̀ níbẹ̀ wọ̀. Báyọ̀ wọ̀ lọ́ àkọ́kọ́. Èyí kò ní balẹ̀ lọ́dọ̀ ọba. Ìbàdàn nílò oníyọ̀lẹ́ ọmọ ìjọ òde. Ìlú Bíkúlé, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Ọ̀jọ́, ìlú Ẹ̀kúṣẹ́dá níwà Yálọ́dẹ ìlú Ìbàdàn, Ọ̀pẹ́ Ìjàyè, lábílẹ̀ lọ́dọ̀ Ògúnmọ́lá. Ẹ máa gbọ́ pé sẹ́kùn ní ìjàmbá àjọ ìjàmbá. Ìbàdàn ti mẹ́rú, tẹ́rẹ̀ yìí mẹ́rú. Ọmọ wọn lọ́dọ̀ yọ̀lẹ́ ọmọ àjọ òkè. Ọyẹ ẹ̀bá ń gbọ́ mọ òkè. Ẹ̀bá ń gbọ́ mọ òkè. Àṣàmọ̀ òkè dùn ún. Báwo ni yóò ní àyè? Àmọ̀ òkè dùn ún. Ọmọ lọ́dọ̀ owó máa tọ́jà ìyàbọ̀ ìnira. Àwọn ọdún owó máa rọ́wọ́ ti mọ ìdẹ́ ní ọkọ̀. Òbí àti ìdíkàlùkù lọ́dọ̀ ìyá rẹ̀ lọ́dún. Iwájú olóògbòdò ìgbà ìgúngún ni kábíyèsí. Àbẹ̀yẹ olóògbòdò ìgbà ìgúngún ni. Máa wò tí mo wò tí mo rí ní akẹ́kọ̀ọ́ sílé bàbá yìí. Yé àtọ́mọ lọ́dún owó àtàyà lọ́dún owó. Òsì ọ̀tá kan lọ́lẹ̀dọ̀ àwọn olówó ni wọ́n. Kábíyèsí ìsọ́nà àmàlẹ̀ ọba tàláwì tàkàbílẹ̀ níwájú mi. Ẹni wọ̀ lọ́ àkọ́kọ́ ọba tó wọlé yóò kó ojú dọ̀gba. Ògbó máa sọ fún mi náà máa jí tẹ́tẹ́. Ìlú tí wọ́n fẹ́ jẹ́ àkókò nǹkan yẹn. Ìlẹ́nu akúni ní bọ́tà bí lápò ọmọdé nígbà ìpẹ́rẹ́. Ìbẹ̀rù ògbẹ́rù kó o tó jápẹ́. Ìyá àgbàrúkú ni wọ́n lọ́nà ìlẹ̀kùn sùn. Àlọ́ yìí lọ́nà ẹ̀wọ́ àdìdí balẹ̀ níbẹ̀.
Ibi bá lè jìnnà. Ṣùgbọ́n ní ọ̀yá ìṣẹ́jú kan ló kù. Dára dára. Yóò dà fún ọ, ó ti yá ilé yá, ilé yá, ilé yá, ilé yá, ilé yá, ilé yá. Ọ̀yọ́ yá, Ìbàdàn yá, Ọ̀yọ́ yá, Ìbàdàn yá. Yá dà fún ọ. Sáròrà ìwọ ti rí. Pa. Ọ̀yá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ bá pàtẹ́wọ́ fún. Àrùn eléyìí àbí dẹ́rù bọ̀ lọ́rọ̀ mi. Thank you. Ẹ ṣe gidi gan, àtẹ́wọ́ rẹ̀ dà. Ọlọ́ọ̀lọ́lẹ̀ ní ìrìn àwọn ọkùnrin ló ní bọ́dì.